kíkú má ṣe yà wá o kárùn má sọ wá lọ́jọ́ o bọ̀rọ̀ kìíní àwa lẹ́wà ọkọ mi. olówó orí mi yo Àdìsá tèmi yo bọ̀rọ̀ kìíní àwa lẹ́wà ọkọ mi. Àdìsá Àdìsá ọmọ lọ́jọ́ bí òní aya rẹ̀ pàtàkì nǹkan rán mi sí ọ aya rẹ̀ tèmi tọ́pẹ́ awẹ́lẹ́wà ọmọbìnrin ló rán mi sí ọ ó ní kọrin ewì kí ọ fáyẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí rẹ̀. Bebelicious yo Bebelicious ọkọ tèmi tọ́pẹ́ aya rẹ̀ ní kí ọ ó ní kí ọ wọnú ilé bàbá tó bí ọlọ́mọ lọ ẹ̀yin lọ́mọ ògògó ọkú lọ́dọ̀ ọmọ ògògó ọkú lọ́dọ̀ ọmọdé ẹ̀sùn wọn rò pé ó kú ni bàbá yín bá lọ lọ́ta ní kété tí bàbá dé lọ́dìyẹ bá fún òdìdé ṣèbẹ́yìn lọ́mọ erin lọ́nà ibú ọmọ ẹ̀fọn lọ́nà dàn ọmọ pàkan ọmọ pàkan ọmọ pàkan làkan là ń jígbà wo ni kò yí ilé ọmọ adífá bí ẹni mú jẹ ọmọ agbẹ́yìn kúnlẹ̀ mọ̀yé odù tó yọ lójú ọgbọ́n ẹ̀yin lọ́mọ ògògó tí ń yí ni lọ́rùn lápá nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ rùkú ọmọ rùkú rẹ̀ kọ́ ọmọ rùkú rọjò mọ́tà nílé bàbá tó bí ọlọ́mọ ni Bebelicious o nílé bàbá tó bí ọlọ́mọ ẹ kì í kú lọ́dọ̀ lárúgbó lárúgbó ni kú múran bàbá tó bí ọlọ́mọ lọ aya rẹ̀ tèmi tọ́pẹ́ o ó ní ṣàdúrà fún ọ ó ní kó o gbọ́ Bebelicious ọlọ́run táyọ̀ òfin pamọ́ sí ọlọ́wọ́ yóò ní bèrè lọ́wọ́ rẹ̀ Aládìsá mi ó kó o gbọ́ kó o tọ́ kó o gbọ́ kó o tọ́ ìgúnnugún kúlẹ̀wẹ̀ kó o gbọ́ kó o tọ́ Bebelicious o tí wọ́n bá bí ọ lè rè wípé talẹ́ni tó kọrin ewì látẹ̀kan